HM World. This is HM World, where you get your latest news like news, updates, music updates, your latest videos. No be Nigeria only, you guys. Now for everywhere, that's the happen for the whole world. So subscribe to this channel right now. I beg, subscribe. The network is really terrible. Okay, quick one now for me. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ǹkan, Yínká Aláṣeyọrí ẹ̀ nígbà tí Tọ́pẹ́ Àlàbí fún Yínká Aláṣeyọrí ní free PR ni, because personally èmi ò mọ orin yẹn tẹ́lẹ̀. Orin onídùúró èmi ò mọ as orin Yínká Aláṣeyọrí. Mi ò lè sọ pé mi ò mọ Yínká Aláṣeyọrí, but mo máa ń rí Yínká Aláṣeyọrí lórí Facebook nígbà yẹn. But kò ever occur sí mi pé kí n tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ni yìí ń sọ. Personally o. Welcome, thank you for joining me. Personally mi ò kò occur sí mi rí kí n pé mo fẹ́ lọ máa gbọ́ orin Yínká Aláṣeyọrí. Orin onídùúró tèmi mọ̀, Ṣọlá Allyson ló kọ, but now people are saying that Yínká Aláṣeyọrí ni Tọ́pẹ́ Àlàbí ń bá wí. But quick one ṣá, nígbà tí mo wà ní school way back, nígbà tá a wà ní university, mo ní lecturer kan gbà yẹn, Mr. Ricky. Only God knows where he is right now. Mr. Ricky máa ń sọ wípé àwa Yorùbá wípé reason tí a ṣe gbọ́ òyìnbó dáadáa. Insult ni o. Mr. Ricky Edoman, ó ní reason tí a ṣe gbọ́ òyìnbó dáadáa ni wípé a máa interpret Yorùbá directly. Sorry, a máa translate Yorùbá directly sí English. Títorí ẹ̀ la wípé tá bá ti wá fẹ́ kọ́, a máa wá kọ́ bẹ̀. Pé títorí ẹ̀ ni a ṣe ń gbọ́ òyìnbó dáadáa. Point tí mo jà láti make it. So basically èmi ń rò wípé ọ̀rọ̀ tí Tọ́pẹ́ Àlàbí sọ yẹn, I think it was out of ignorance. I don't want to look at the jealousy aspect of it. I want to look at it from, okay, kíyàn bá sọ̀rọ̀ out of ignorance. Okay, so but mo ṣì máa sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé o pé tíyàn bá sọ pé onídùúró, according to the way bí Tọ́pẹ́ Àlàbí ṣe interpret nínú fídíò yẹn, she's trying to say that onídùúró dàbí stand by. Àbí alternative, àbí like an option, because the first statement she made, she was like, God is more than, ó ní pé Ọlọ́run ju onídùúró lọ now. You understand? I'm not sure that she meant it in a bad way. Ọmọ kí tí ò yé nǹkan ò bá yéèyàn, èèyàn sọ Yorùbá, ó wá try láti translate yẹ sí English instead of quote interpret ẹ̀. Tó bá interpret ni wàá ní better knowledge of nǹkan tẹ́ni yẹn ń try láti sọ. Èèyàn tó bá interpret yẹ, o lè interpret as guarantor. God is our guarantor. O lè interpret as advocate. Kò ṣe pé béèyàn ṣe sọ̀rọ̀ directly ló ṣe máa wá wá translate because tó bá ṣe bẹ́ẹ̀ yẹn interpretation ni orin náà. Ọ̀rọ̀ gan interpretation ni. O lè gbọ́ nǹkan téèyàn sọ bọ̀ o need láti interpret. O lè translate yẹ directly sí English báyẹn. Do you understand? Mi ò kàn ṣe pé àbọ̀ ìwé. For instance now, tí bá fẹ́ kọ topic ńgbà mi sórí bíbá, mo máa fẹ́ kọ ní Yorùbá. Nígbà mi reason tí mo ṣe kí n kọ ní Yorùbá ni wípé translation tí Google máa ń fún mi, because you know you can translate it directly to English. Translation tí English tí Google máa ń fún mi ńgbà mi, mo máa wò pé kí leléyìí. Ẹni tó bá wo translation yẹn mọ́ Yorùbá tí yàn kọ, wàá mọ̀ pé kò make sense. So I believe that that's what she tried to do. Looking at onídùúró as alternative, àbí as option, as standby, and definitely nobody wants God. I mean, a máa sọ pé àwọn religious people máa ní pé ká má fi Ọlọ́run sí bí position option wa, àbí ṣé wọn kì í sọ ni? Instead of kàn wò ó bí pé onídùúró, ó mean ni advocate, ó mean ni mediator, right? Ó mean ni what else? Some people can even say that onídùúró is like rock àwọn, but it depends on how you choose to interpret it. But èmi ò fẹ́ wò from that jealousy aspect, which brings me to the most important thing tí mo fẹ́ sọ. Ẹ mọ̀ pé mo sọ pé mo fẹ́ sọ̀rọ̀ jealousy. Which is the fact that àwọn èèyàn a máa ń wo àwọn gospel musicians yìí, a máa ń wò wọ́n bíi pé Ọlọ́run pè wọ́n. That's not true. Most of them talent ni wọ́n ní. So èèyàn ní talent, ó lè máa kọ orin tó wà meaningful, tó wà uplifting, but kò actually mean wípé
ẹni yẹn Ọlọ́run ń pè àwọn máa ń try is erroneous on our part àwọn náà dẹ̀ máa ń try láti claim bí pé Ọlọ́run actually pè àwọn ni it's the same way táwọn pastors ṣe máa ń deceive wa ní Nàìjíríà gbogbo wọn ló máa ń try láti máa sọ wípé Ọlọ́run ń pè wọ́n but Ọlọ́run ò pè wọ́n because indeed if you are truly a gospel singer tí Ọlọ́run ń pè tí o bá fẹ́ interpret orin because she said nítorí pé Ọlọ́run fún wa ní brain tó bá fẹ́ interpret orin ó ní bóun ṣe interpret ẹ̀yẹn bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe máa interpret ẹ̀ tó bá interpret ẹ̀ tó yẹ pé Holy Spirit ló fún ẹ gẹ́gẹ́ bí Tọ́pẹ́ Àlàbí ṣe ń claim wípé Holy Spirit ló fún wọn ní understanding yẹn Holy Spirit ò lè sọ fún ẹ wípé orin onídùúró ó mean ní standby àbí alternative àbí option so téèyàn bá ní talent for instance now look at Simi sings beautifully bí wàá gbọ́ story Simi wọ́n máa ní pé Simi bẹ̀rẹ̀ láti máa kọ orin nínú church right but today orin Simi is between secular music and gospel music right but kò decide pé torí òun ti bẹ̀rẹ̀ nínú church òun láti stick to orin church yẹn so that káráyé lè rò pé o born again and that's the problem we have in Nigeria that hypocrisy some people have that talent honestly tí Tọ́pẹ́ Àlàbí bá kọ orin apart from orin Ọlọ́run with the kind of voice unique voice that she has ó máa tà náà àìmọye àwọn tí wọn kọ gospel music kò dẹ̀ ń ṣe ń pé ayé wọn náà bàjẹ́ kò ń ṣe ń pé ọdẹ́ṣẹ̀ ju àwa normal people náà lọ but some people just believe that káwọn fi ọ̀rọ̀ kan kí Ọlọ́run bọ̀ yẹn ẹ̀tàn ní gbogbo ẹ̀ the way I see it ẹ̀tàn ní and so Nigerians right now are hungry ń pé a whole gospel musician báwo ló ṣe máa jáde láti máa sọ̀rọ̀ in the first instance tó bá pè yín tí ìdí pé kẹwàá kọrin níbì kan wáyé tẹ ṣe máa preach ń bẹ̀ ibẹ̀ lọ́ ti máa sọ̀sọ́kúsọ because Ọlọ́run ò fún yín yes Ọlọ́run ò pé kó wá máa preach mo máa ń wonder táwọn èèyàn bá fẹ́ ṣe worship ní church náà wọ́n máa ń ṣe gbogbo kinní yẹn mo mọ̀ pé àwọn tó wà overseas náà àwọn òyìnbó náà máa ń ṣe wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ bíi pé wọ́n ń preach meanwhile lọ sí gbogbo àwọn churches most churches tó mọ̀ most of àwọn tó wà tó jẹ́ choristers wọ́n máa ń bàjẹ́ bí ọwọ́ òsì ẹ má jẹ́ kí n tiẹ̀ máa give examples oríṣiríṣi àwọn tó máa ń kọrin tó yẹ pé ṣé láwọn white garment churches yẹn ni mo ti fẹ́ sọ ni àbí even gan some gospel churches gan tó yẹ pé àwọn ẹlòmíì wọ́n ń kọrin láti máa display ni láti máa fi wá ìwàkuwà ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ because I have several examples of people tó yẹ pé wọ́n ní talent orin yẹn but kan míì ni wọ́n fi ń ṣe Tọ́pẹ́ Àlàbí should know that kò sí ẹnìkan láyé yìí tó yẹ pé ó máa wà forever at a point àwọn ẹlòmíì máa take over from you èmi sì like orin Tọ́pẹ́ Àlàbí o because some of you are saying no mi tẹ̀ ní gbọ́ kinní kan mọ́ orin kan ní máa èmi sì like orin Tọ́pẹ́ Àlàbí because naturally I don't think that I like her for her I like her because orin tó ń kọ yẹn ó máa ń minister sí soul ti tèmi I don't know about you guys ó máa ń minister sí soul mi I don't see it as pé okay bóyá it's just the flesh in her you know wọn gbogbo wọn kọrin láti ẹ̀mí bóyá time tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn bóyá Holy Spirit ó jáde lára wọn ni because Holy Spirit bá wà lára ẹ̀ you would know that you are not supposed to criticize someone else's song and for me I do not even see it as pé ó ń criticize orin olórin mo ń rí bí ìgbà tí ẹ pé kíyàn máa bú Ọlọ́run kò máa ṣe pé Ọlọ́run ò kì í ṣonídùúró tiẹ̀ because you do not have the right interpretation fún orin fún nǹkan tó ọ̀rọ̀ yẹn even tó bá tiẹ̀ ń ṣe orin yẹn fún that statement onídùúró saying that Ọlọ́run ò kì í ṣe onídùúró ẹ̀ like God is not my advocate God does not mediate for me God is because that's what it means but she does not understand àìpé tíyàn bá bí mo ṣe wà yìí gan tí mo ṣe ń ṣe show kékèké tí mo ń ṣe tí ayé ò tí ì mọ̀ mí kí tó jáde láti wá sọ̀rọ̀ ó ní àwọn èèyàn tí mo máa ń bá sọ̀rọ̀ ńgbà mi tí máa bèèrè lọ́wọ́ pé à ń kọ́ báyìí o ṣe báwo lẹ ṣe rò ó sí báwo because o lè fẹ́ sọ nǹkan míì ọlọ́mọ yẹn kíyàn sì sọ a lè bọ́ sórí bíbà yìí sí kó yẹ pé rádaràda ni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ you know àwọn èèyàn kọ́ máa sọ pé òun sọ rádaràda definitely kò ṣe pé torí àwọn èèyàn sọ pé rádaràda ló ń sọ but basically I'm just saying that before people come out in public
to say certain things ó jẹ́ kí wọ́n máa ní àwọn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ lọ̀. And kò dẹ̀ ń ṣe Tọ́pẹ́ Àlàbí with a lot of scandals tó jẹ́ pé àwọn èèyàn máa ń gbójú lọ́rọ̀ wọn because people love her so much. Now people are beginning to see it as if pé àgbàlagbà tí ò fẹ́ kí àwọn ọmọdé ẹ̀yìn kí àwọn dàgbà. It's unfortunate because I don't know what her intention was. Before kan tó jáde láti wá sọ ọ̀rọ̀ yẹn. But giving her the benefit of doubt, èmi kàn ń wò wípé ignorance ni ọ̀rọ̀ yẹn. Because tó bá interpret onídùúró as alternative or standby, you may say that is actually a wrong thing to say. Let me see. I love Tọ́pẹ́ Àlàbí's song. Abiodun Daniel says, I love Tọ́pẹ́ Àlàbí's song. That doesn't mean I should not be honest with my conscience. Yes, Tọ́pẹ́ Àlàbí that converted Awilo to gospel song. That one are from there. In fact, there was a song where there was a particular song to call that she was talking about Yahoo. Pé although àwọn ẹlòmíì interpret ẹ̀ bí pé ó support Yahoo ni o, but I don't think that's what she meant. But you know what? Àgàgà wa Yorùbá kíní yẹn ti ẹ̀pọ̀n mọ́ wa. Tẹ́ bá lọ sáwọn churches míì náà, àwọn ọ̀rọ̀ tó yẹ pé nínú ayé ni wọ́n ti ń sọ, wọ́n á wá mú wá sínú church, wọ́n á máa fi sínú orin. Torí pé ẹ fẹ́ popular, torí pé ẹ fẹ́ ṣe kíni, Tọ́pẹ́ Àlàbí kọrin ó sọ pé òun wà drunk in Jesus. These are words tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ inú ayé ni. Normally, bóyá version of Christianity tèmi dẹ̀ ti bóyá ó ti wà too extreme ni o. But normally àwọn nǹkan kan wà tó yẹ pé mi ò believe pé ó yẹ ká máa mix mọ́ gospel yẹn tó bá ti wà lọ́nà yẹn. Stay on that path instead of pé òun stray, òun lọ báyìí. And these people, remember that apart from pé bóyá wọ́n máa ń claim Holy Spirit ń pè wọ́n, tí àwọn gan bá fẹ́ jáde lọ minister, ṣebí anybody tó bá lè sanwó wọn ni. Bó ṣe wà yẹn wọ́n mọ̀ pé èèyàn kan fake pastor ni. Torí tó bá ìwọ tó bá sọ pé Ọlọ́run pè ẹ́, kò ń ṣe gbogbo ibi tí wọ́n bá ti pè ẹ́ pé kó wá máa minister gan ló yẹ kó máa lọ. Àwọn ẹlòmíì wà fake pastors ni wọ́n, tó bá ti lè sanwó wọn, wọ́n máa wá, wọ́n máa pè wọ́n síbẹ̀, wọ́n máa lọ síbẹ̀. Ẹ jẹ́ n try láti ka gbogbo kíní yẹn. Good morning, Mr. Aunty Tọ́pẹ́ loves beer. Bimbo, èmi ò mọ̀. Tọ́pẹ́ Àlàbí don't have any right to condemn someone's song at all. Holy Spirit speak. Now. Hey, look at them. One I won't like Tọ́pẹ́ Àlàbí at all. But she dey bully that innocent girl. Oh my God, for that statement, she must pay for it. Emmanuel, how do you want her to pay? Happy to join your program. Thank you, Mr. Dada. Thank you. Ọtí Jésù ń pa mí. That song, Ọtí Jésù ń pa mí. Tell me about my interpret orin Ọtí Jésù ń pa mí yẹn. Jẹ́ n wò. There's even one. There's another one I saw on. Oh my God. Mi ò wá. There's another one gan Ọtí Jésù ń pa mí. Ṣé yẹn ṣe bákan? Mo rí kan náà tó yẹ ti ń jó ijó àrà kan. Lẹ́ǹkan yẹn. People can only interpret nǹkan tí yàn ń sọ in different ways. You cannot just open your mouth in public. Ẹ wá bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀, especially ẹ̀yin tẹ́ bá ti fi ra yín sí position òjíṣẹ́ Ọlọ́run. Àwọn èèyàn máa interpret ẹ̀ bákan ni. And this is what I want you guys to just, you guys, gbogbo yín náà, gbogbo wa náà la mọ̀. Most of these people tó máa ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run yẹn, they are not really òjíṣẹ́ Ọlọ́run. Okay, orin Yahoo yẹn lélẹ̀. Did you hear that part? Ó ní ẹni tó mọ rírì Ọlọ́run, òun ló ń ṣe 419 tó wait o. Ẹni tó mọ rírì Ọlọ́run, òun ló ṣe 419 tó dá. Ẹni tó mọ Ọlọ́run yìí, àwọn gbọ́ngàn ní 419 tó dá. Sori, tó bá fẹ́ ṣe Yahoo tó dá, sáma yìí lọ́hùn lóko. Bó ṣe ṣe Yahoo yìí bẹ́ẹ̀ lórí àmà rẹ̀. Imagine somebody báwo lèèyàn ṣe fẹ́ interpret orin pé ẹni tó lọ mọ Ọlọ́run dáadáa gan òun ló máa ń ṣe 419 tó dáa. Tó bá fẹ́ ṣe Yahoo tó ṣe kinní kan, mo mọ̀ pé ó ń try láti ṣe àpèjúwe ọ̀rọ̀ ni. But the thing is that there are certain words that you shouldn't bring into the gospel. These people need to stop.
àwọn chọ́ọ̀chì míì wà wọ́n máa ń play orin Wàsíù ń bẹ̀. I don't know, there are some, because ordinarily this particular song èmi ò ń gbọ́ orin Tọ́pẹ́ Àlàbí tèmi máa ń gbọ́ àwọn orin tó bá ní jẹ́ ìjìnlẹ̀ Yorùbá ni. I cannot be listening to orin pé ẹni kíní kan tó ṣe kíní kan ní yahoo kí ni correlation between yahoo 419 àti ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ ṣe fi ṣàpèjúwe. Mo mọ̀ pé wọ́n mean in a good way o but gbogbo kíní yìí náà is just for popularity. Torí a fẹ́ popular, àwa tá à ń jẹ́ blogger náà a fẹ́ popular, but ìwọ tó o bá ti gbé ara ẹ̀ jáde wípé òjíṣẹ́ Ọlọ́run ni ẹ́, there are certain things that you should run away from. Tí wọ́n bá pè ẹ́ gan sí àwọn òde kan wà tí wọ́n máa pè ẹ́ sí tó yẹ pé torí pé o jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yẹn mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ rí ẹ́ ń bẹ̀ ò ní lọ. Àwọn gangan fúnra wọn tí wọ́n ń kọrin Ọlọ́run tọ́nà wọn ń kọrin Ọlọ́run wọn ò ní discerning spirit láti sọ wípé àwọn èèyàn báyìí ló jẹ́ kí n tẹ̀lé àwọn eléyìí ò kò yẹ kí n tẹ̀lé wọn. So for you to now come out láti wá máa condemn nǹkan tí ẹlòmíì ṣe, and mo dẹ̀ gbọ́ wípé Tọ́pẹ́ Àlàbí kò ń ṣe first time tí wọ́n máa ṣe lélẹ̀, but basically Nigerians have been ignoring it because people, you know, when people love you tí wọ́n bá ti fẹ́ràn èèyàn gan, àwọn èèyàn máa fi ojú fo àṣìṣe ẹni, but a time will come tó yẹ pé no. Ṣọmọ èèyàn kan mò ń gbọ́ interpretation èèyàn kan ó ní pé àwọn kan wà ògo wọn star ni, there is only one star tó kárí gbogbo ayé. Àwọn kan wà ògo wọn moon ni, ó dẹ̀ mọ̀ pé moon pọ̀ rẹpẹtẹ. Tí moon bí moon ṣe wà yẹn kò lè borí mo fẹ́ sọ pé sun àti moon. Oh wow, oh my god, sorry. Mo fẹ́ sọ pé sun àti moon, bí sun ṣe wà yẹn òun ló máa borí moon no matter bí moon yẹn ṣe pọ̀ sí ní ayé yìí. But tó bá ti ń ṣe táwọn èèyàn bá ti ń fi ẹ́ sílẹ̀ kò ń ṣe pé kó máa continue láti máa ṣe. This same Tọ́pẹ́ Àlàbí, do you know the number of scandals tí Tọ́pẹ́ Àlàbí ti ní tí àwọn èèyàn ò jáde sí? Ṣé lórí ọ̀rọ̀ ọmọ wọn ni àbí lórí ọ̀rọ̀ bàbá Àjànàkú? You know, so many things. By the time tí àwọn bá wá ń ṣe àwọn nǹkan báyìí, some people will now go deep into our history. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ṣùgbọ́n ẹ̀yin ṣe nǹkan báyìí, ẹ̀yin ṣe nǹkan báyìí, àwọn ọ̀rọ̀ tí kò gbé ògo Ọlọ́run ga. You just stand there láti Tọ́pẹ́ Àlàbí did not condemn orin Aláṣeyọrí. I feel like she condemned God by saying that Ọlọ́run kì í ṣe onídùúró mi. You know, pride, they say, goes before a fall. Yes, so my dear, now Facebook, all of the pastors, they make their money. I see them all the time, which is why a lot of times goma come out gbogbo wọn. Àtò àwọn onísọjí orí afẹ́fẹ́. Good morning, I love you, Foluke. She don't need all that. She says God is not our own guarantor. Can you imagine? It's a very huge statement. That's why I feel like kò ń ṣe Yínká Aláṣeyọrí ló ń bá mi. Bó dẹ̀ jẹ́ Tọ́pẹ́ Àlísìn, Ṣọlá Àlísìn náà ló ń try láti ta sí. She doesn't actually know that Ọlọ́run gangan lòun bá wí pé Olúwa ò kì í ṣonídùúró mi. Ò kì í ṣonídùúró mi. That's what she was trying to say. She says God is not our own guarantor. Now, Facebook, good morning. She don't need all that o. Àbí o, ẹni tó yẹ pé Tọ́pẹ́ Àlàbí yẹn tó yẹ pé nínú gbogbo àwọn gospel artists tó jẹ́ Yorùbá yẹn, tó bá lọ sáwọn platform, àwọn streaming platforms yẹn, orin ẹ̀ ni wọ́n sì stream jù. Ṣé láti Audiomack la fẹ́ sọ ni? Àbí tó bá lọ sí Boomplay, go to most of these streaming platforms. Orin ẹ̀ ni wọ́n sì stream jù. So to be honest, that's why Simaye wò pé jealous ta ni. Because she doesn't need it. Right now, she's still there. It's just that kò sẹ́ni tó máa ń jẹ́ star forever. At a point, new people máa dìde. Tí ìwọ àgbàlagbà gan tí ò bá fẹ́ kúrò fún àwọn new people yẹn, wọ́n máa gbá ẹ dànù ni. And party ere níbi tó máa ti máa fẹ́nu kọ. Because people have said that Tọ́pẹ́ Àlàbí ti condemn orin oríṣiríṣi èèyàn in the past. Like orin Bùsọ́lá Ọ̀kẹ́. You know, look at most of these people tó máa ń kọrin gan. Àwọn gangan fúnra wọn sí nínú ẹ̀mí. Àtàwọn Láre Tẹríba and co with 100 baby mamas. But some people actually see them as àwọn mentor wọn.
táwọn máa follow a máa follow ẹ lẹ́nìí a máa follow ẹ ọ̀rọ̀ bóyá ẹ̀mí Ọlọ́run gbé nínú wọn but most of them ẹ̀mí Ọlọ́run ó ti jìnnà sí wọn tipẹ́tipẹ́ talent yàtọ̀ sí ẹ̀mí talent yàtọ̀ sí ìpè lánàá mo ṣì ń wo statistics kan tí mo rí lórí the cable ng tí wọ́n sọ wípé ìgbà tí wọ́n measure ẹ̀mí ò mọ bó ṣe measure ẹ̀mọ̀ káwọn tó máa ń ṣe study wọ́n ní pé 95% of Nigerians ló máa ń pray daily nígbà tí wọ́n measure ẹ̀ China 5% péré ni yet Nigeria ò tí ì dá people will be there streaming music gospel music wọ́n rò bóyá wọ́n listen to àwọn èèyàn gidi wọ́n rò bóyá wọ́n preach ògo Ọlọ́run fún wọn ṣùgbọ́n àwọn gangan fúnra wọn ìwà wọn ò mọ́ sí anybody it is well o wọ́n ní ká má máa condemn but for me ṣá PR ni fún Yínká Aláṣeyọrí because me I did not even know her nísìnyí mo ti lọ download orin tí mo fẹ́ máa gbọ́ alright guys see you later I'm off. HM World. This is HM World, where you get your latest news like news, updates, music updates, your latest videos. Don't be Nigeria only, you guys. Now for everywhere, that's the happen for the whole world. So subscribe to this channel right now. I beg, subscribe.